Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Àsámọ̀ ní tòní o. Eégún mẹ́ta ọ̀lẹ̀ mẹ́fà. Eégún kìíní débẹ̀ ó jẹ ọ̀lẹ̀ mẹ́ta. Eégún kejì jẹ ọ̀lẹ̀ méjì. Ó wá kù ọ̀lẹ̀ kan lẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ eégún kẹta wípé bóò ni kí ni ohun tí ó ṣẹlẹ̀ sí ọ̀lẹ̀ kan yìí? Olódọ̀wọ́ ẹ̀yin ajuni lọ. Òdọ̀wọ́ ẹ̀yin ajuni lọ. Àsámọ̀ tòní bá ẹ̀yin tó wà ní ipò àṣẹ wí. Ẹni ká máa rọ́jú. Ǹjẹ́ ẹ̀yin rọ́jú? Ẹ wo iye ọkọ̀ tó ń tẹ̀lé ẹ̀yin olóṣèlú káàkiri bí ààrẹ bí gómìnà. Ẹ wo iye àwọn abẹ́sìnkáwọ́ èèyàn tí wọ́n ń tẹ̀lé yín táwọn náà tún ní abẹ́sìnkáwọ́. À ń pọn mọ́gbè náà tún pọn gbá. Ẹni káwa máa faradà. À ń faradà. Ṣùgbọ́n ẹ̀yin gan ìbá kọ́kọ́ yẹ ara yín wò ná. Gbogbo ètò ìnáwó yín, owó oṣù yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́yìn náà ò kọ́kọ́ dín ipò náà. Ẹgbọ́n náà mo tiẹ̀ fẹ́ béèrè. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbà là ń ra àwọn ọkọ̀ olówó ẹ̀rìmọ̀rìmọ̀ láti òkè òkun? Táwọn kan bá sì ti lò lọ́dún mẹ́rin, á tún rà míì. Mo rántí wípé àwa kan tá à ń lo àlòkù ọkọ̀, a máa ń lò fún ọdún mẹ́jọ, ọdún mẹ́fà àti jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń wò yín o. Olódùmarè sì ń wò yín. Ẹ máa rántí o. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, ẹ jábọ̀ rẹ̀ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́, tẹ́ ẹ ń bá wa tẹ láìkì, tẹ́ ẹ ń share, tẹ́ ẹ ń kọ́mẹ́ǹtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ túbọ̀ tẹ̀síwájú láti máa fìfẹ́ yín hàn sí wa àti sí ẹwà àti èdè Yorùbá. Àṣà Yorùbá ń kú lọ o. Ó ń kú lọ. Ọ̀nà kan tá a sì mọ̀ tí a tún fi lè gbé lárugẹ ń lè yí tá à ń ṣe. Ipa àti yín náà láti tún ràn wá lọ́wọ́ àti láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ilẹ̀ kóòtù òjíire lọ́wọ́, kò ní láti pín ètò yìí káàkiri. Ire o.